على شمائل زيلوني نزو محمد بيوني على شمائل زيلوني نزو محمد بيوني يا لصفا والعرفان على ديار زماني على القريب زماني زلوني بآل الجيلاني ما زال قلبي لبيك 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 صديقا تزن شواغل بهواك زنيا جبار زميداني يا صلاتي خادمكم يا صلاتي خادمكم من مشربكم من مذهبكم من مشربكم من مذهبكم ناول زواري ببيدتكم دوام بزيد نجيلا لا إله إلا الله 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 عليه سلام الله الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم اللهم صل وسلم على سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم آمين يا الله قبوا واتي أبا مكوي إجوكول والوني أو والوني أي مايو جورو تلتي مو باتي جوكو tiya wayi olon lo maye eyan ti won ti joko ti e na bayi allahu akbar oba to wa ni ka wa ma be laye ka ma be laye e dapon eja kan sara solohun na pe olohun seun pe allahu akbar allahu akbar ati atara olohun wa ki oga wa agba nabi wa muhammad sallallahu alayhi wa sallam asheku bo asalatu fun annabi sallallahu alayhi wa sallam baba wa maulana amirul jaysh rahmallahu ta'ala anu olo masa baba shalikun ike ige fun wa amin ya allah igfir li abudika ya haya salati ya rabbi ya ghaffar ya rabbi ya ghaffar اغفر لعبدك يا يا صلاتي كبادو مامي دادا بوبو ايا بيا ماري تيوا نيكالي كي كو انو راتي جوتو ولو لو جيجي ناني باكو مفسر للقران بيا بارو كورو مولانا امير الجيش لوغو دون سوني eyan jiyan re mufasilu li burhan amalo won la ike olohun tin so kale loni olohun masa ban fi toro ke ban fi se ke ige fun molana mi religion wa wali mamo ya salati ya rabbi ya ghaffar ya rabbi ya ghaffar بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد مكي بابا واق باتا باتا سلام عليكم era ko e ba n pariwo shehu dada salamu alaikum baba mi agba daudu popo ntin je agaka lapapo iyan fe iyan ko olodun ti se yi hun o ti moju ko nbe salamu alaikum ati hun ati hin ati hun hun
Salamun alaykum sunnatun nabawiyatun. Gbogbo ma kekeke ti won ba pe da soro ko wa soro ni waju awon baba re to wa ro pe won da won lola ni ti o wa yi bita bita ni waju won ore tin be lowo re won bole ko ni pe salamun alaykum sunnatun nabawiyatun. Ase ke ma foju tija pa fi wo mo re ke ma fi wo mi salamun alaykum be ti wo mi e o da mi loju pe bi n ba de ko billion ni ma fi gba sunnatun nabawiyatun bi wo ba ga to keko to keke to wa ri awon egbe baba re to le yibita bita to le wole fun won to ro pore kan lolorun se fun ore ti oni kalenu ni sunnatun nabawiyatun ijabatu e ba n pari o sehu lekan si ijabatu faridun ni ala kulli muslimi ijabatu faridun ni ala kulli muslimi oba to fe ise oso wa ninu ile wa lagaka ni ai salamun alaykum iku ojiji olohun oni fi gba yin lowo wa ya khiyaru min alwara beyan ba sami fun baba wa dada ogonu letina olohun oni jo subu ya khiyaru min alwara eyi ti o ma dun ma engineer baba wa kaleka wo Suleiman ti mo fi towo towo daruko won ya khiyaru min alwara imbe labuja njoni enikan wa soro kan ti baba wa Suleiman engineer ti won so won ma poro na ode ti temi ta'ishuna ma dama zamanu ila al-ula kiloro na baba wa engineer kalekawu adamu laya tahu woni leyin olohun atanabi wa muhammadu sallallahu alayhi wa sallam eni oku fa won to ku fa won to ku fa won baba wa yi ni ta'ishuna ma dama zamanu ila al-ula posisi baba wa nbe ti engineer fi soru oro be woni gbogbo kuri awon laye baba wa to joko yi ta'ishuna ma dama zamanu ila al-ula eyi to ta ninu ile mi nu ni ti o mo leyin ti o mo du stiarin ma wa saju re lowo ya khiyaru min alwara gbogbo mo leyin ti ba du stiarin ma saju re lowo ohun na ni dagba ya khiyaru min alwara ta'ishuna ma dama zamanu ila al-ula ta'ishuna ma dama zamanu ila al-ula e da ku tori olohun gbogbo awa bi amata wa nbi e ba nse allahu akbar wa yokan ko hale ta'ishuna ma dama zamanu ila al-ula to ba ye pe wa olohun o kere ko to tobi inu ile wa ninu ile wa yayin olohun ma jo da horo lailai ta'ishuna ma dama zamanu ila al-ula gbogbo eni ba sami na inu ile ti e na oni da horo amin ya allah mo ki baba pupo Olorun ma sajari pe amin mo ki baba wa ti won dari joko baba wa Sheikh Abdul Latif adam Allahu ayatahu Olorun ma sajari pe amin ya allah mo ki gbogbo awon ba n gbola baba mi Daudu sunnatun nabawiyatun oba ti o fi se opa ti le dada Olorun oni jeje sunnatun nabawiyatun esin ni kan si meji sunnatun nabawiyatun mo wa dari kiki mi sodo eni Olorun waliyi Olorun sunnatun nabawiyatun a'udhu billahi minash shaitani rajim innahu min Suleimana
wa inna bismillahir rahmanir rahim innahu min sulaiman wa innahu bismillahir rahmanir rahim la be pe nki engineer awon ti won je aburo baba innahu min sulaiman ati gbogbo ebi lapapo innahu min sulaiman baba mi ola tuji innahu min sulaiman ya mi ola innahu ya wa sulaiman wa innahu bismillahirrahmanirrahim gege bi ojo to ti lo baba ti da mi sori o ti de lele innahu min sulaiman mo ki engineer pupo woni albarka olokun la ma fi ro mi nu kan ga mu innahu min sulaiman bimba wa bi mo ti wai inu re okan re ni innahu min sulaiman o ban jara se mi ni o ma wo innahu min sulaiman bi mo ti wo baba mi nu ni ti gbogbo nkan fi bo se mi na la innahu min sulaiman waju awon ti won si ma pari nkan la wa yi wa innahu bismillahirrahmanirrahim mo ki yin pupo innahu min sulaiman oba to fi se ogo ilorin innahu min sulaiman oba to fi se ogo nu le wa ni ayin innahu min sulaiman wala baba baba wa daudu te gba fun ni kwaju ni koko ati ni gbangba innahu min sulaiman iko ojiji oni pa yin wa innahu bismillahirrahmanirrahim era ese un ko sinu asa temi ki ma soro kan ya ma fun mi lowo innahu min sulaiman oni rugba farabale oni rugba nbo am gonje sabe be di kini kan lo je ti rugba re yo innahu min sulaiman ai se afa ti wan ti o je lode sulaiman waju awon ti won pari nkan la wa yi sulaiman bin ba se bo ti tan bo ti ye oyi ti ni won gbe wa ni koko sulaiman wa innahu amalo pa na so pe innahu wa innahu bismillahirrahmanirrahim mo ke yin ore alaji wa kale kale kawu sulaiman gbogbo yin le dun ri le dun wo sulaiman ta lo mo ko bo nbi ya se pe o si ni je be sulaiman gbogbo yin mahiyan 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 ba ko sulaiman wa innahu bismillahirrahmanirrahim eni nu re ba ndo lori nu re o ma do lo ni sulaiman ansoro engineer kaleka wa ta won re won sulaiman wa je kara re o ma tuka sulaiman bo ba dunu si ntolo won ba se olohun dunu si won na sulaiman sulaiman wa innahu bismillahirrahmanirrahim pelu asiko ti o gba mi lati ma da ko enikan kan gbogbo yin patapata tolorun ke yin laye yin kokan iku ojiji oni pa yin fun wa wa innahu bismillahirrahmanirrahim mori poki brother mi alaji wa Abdul Wahid Shiru wa innahu bismillahirrahmanirrahim gbogbo re tolorun ba le ule ko se fomode to ba foju di awon egbon re to foju di awon asaju re ohun na yo pada sare gbeyin laye wa innahu bismillah ipo wo lo wa to da awon asaju mama bismillahirrahmanirrahim ta le ni orerin laaro to sunkun losan bismillahirrahmanirrahim mo ki yin pupo mo ki yin pupo bismillahirrahmanirrahim mo ki okunrin mo ki obinrin mo ki omode mo ki agbalagba bismillahirrahmanirrahim wa si mi leyi ti oni pe
mobayawa ti won lole mo ba wa dupe lodo olohun alhamdulillah e ba dupe na dada alhamdulillah mo wa ba baba mi daudu agaka oh eyin ni mo ba dupe pupo alhamdulillah gbogbo eni tin se se won ni ore nu le ti yin no ni pare se iya bi ya ti dagba to oh ngbo pe iya wa adama won lo to ntin je 100 odun laye ko ba ka ba agane 102 allahu akbar e ma wo olohun allahu akbar e ma wo olohun allahu akbar e ja tanra wa die die ka to tanra wa ni gbaro gudu a'udhu billahi minash shaitani rajim قل إن لموت الذي تفرون منه وإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون قل إن الموت الذي تفرون منه فإنه mulaqikum eh gbogbo wa la nsafuku innal mauta ba safuku ba safuku furara wa la pada pade kunjo kan innal mauta alladhi tafiruna minhu e wo ye da to ku ninu odun ta wa nbe yi innal mauta alladhi tafiruna minhu eti gbogbo nkan dunun ma oju kori nkan dunun ma lori neti innal mauta alladhi tafiruna minhu be ba wori neti te wo foto awon eyan e ro pe won se birthday ni be ba teju wo dada e ri pe inna lillahi wa inna ilaihi rajiun le ba nbe innal mauta alladhi tafiruna minhu فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون èyí tó lọ ń ṣe fún ìyàwó ádámà nírọ̀rùn yìí tí wọ́n lo wá otu yìí ṣe bóun lẹ́nìkan challenge dẹ́ẹ̀tì fàínàwó mùlákìíkùn o challenge ku fainahu mulaqikum e bere lowo mi pe tani fainahu mulaqikum Michael Jackson o challenge death o challenge asara ilu o challenge ku olohun fe lo 150 years laye fainahu mulaqikum pelu owo tin be lowo Michael Jackson Fume turaduna. Owo yen o fi lokan balẹ pe at least pelu owo tin be lowo mi yi ohun gbodo lo to 150 years laye. Fume turaduna ila alimil ghaib wa shahada. Fa yunabbiukum bima kuntum ta'malun. Èyí tó lọ ń ṣe fún ìyàwó ádámà nírọ̀rùn tí èsì pé torí owó lọ́lọ́run fi fún wọn. Inna al-mauta. Abowo wo ni ìyàwó ádámà gbé fún àṣàrà ìlú kó mọ́ tètè pa wọn. Inna al-mauta. Lọ́dí tábí rúnàmí ni hu. Rúbà láhádì. Kọ̀dí sọ́ra láhádà mi rárá. Dọ́hìn kì í mi tẹ̀sẹ̀ omi. Adida adi. Rubaladi. O seun. Rubaladi kodi sora la dami roran. Ani Michael Jackson challenge death. Rubaladi. Oni kon lo ba hun wa awon doctor. Meji la wa. Rubaladi. Ki won ma wa examine ohun lati ibi irun ori ohun. Fideri ekana rubaladi kodi sora lada mi rara Michael Jackson lohun fe lo 150 years laye rubaladi won si ko awon doctor mejeji la awon doctor tori won pe
Tori sora lada mi roran. Won si bere sini wo, won bere sini toju Michael Jackson titi. Wa wo run eri e, wa we kene, wa woju e, wa wenu e, wa wara re. Boy give me tazawmil azizadi. Michael Jackson bi won ba fe dana fun wo koko gbonjere lo si labuna kori sara la dami roron awon doctor meji lata ni Michael Jackson gba kan ma wa wo ko won ma ba fi tete ku aimoye millions of dollars need san fun won kori sara la dami roron doy kimi tazawmil azizadi ti won ba dana ta onje ti Michael Jackson ti o je won tun gbe lo nu labu won wo fini fini tori pe won o fe koku ubalade awon tin se yen na awon tin se yen na fun aimoye million dollar ni san fun won ubalade Michael Jackson in challenge ku ko fe lo 150 years laye oni bed kan orthopedic bed ni Rubaladi kodi sora la dami roron bedi ta wi ima regulate tenje oxygen re kodi to ba son lori bedi ta wi mimi re oni lokeju mimi re oni loleju kodi sora la dami roron doy kimi tazawmil azizadi I my millions dollars lo fi sanwo bed ti nsun yen tora sinu ile sirista tonta file wa iru eidan Michael Jackson ngba tin be laye gbogbo nkan lo se o wa won 15 kan awon ti won ma se exercise fun laaro losan lale sirista tonta baba wa shabdi latif sirista tonta tori ko fe lo 150 years laye file wa iru eidan Michael Jackson olon lo mo iye owo million dollars to san fa won yen na sirista tonta iru eidan file wa iru eidan lakhtiyalan Michael Jackson o tun wa ni e lo ba mi e ba nwa awon eyan bi merin si marun tori o ni the organs won file wa iru eidan tori bo won ba nse mi lo bi ati won ba ni problem o ti sanwo emi fun won file wa iru eidan bi ati won to ba ni problem e gba ati ti won e ju sibi temi file wa iru eidan bi kidney won ba ni problem e gba kidney ti won e fi sibi ton file wa iru eidan believer won ba ni believer re ba ni problem yo ni kun o gba ti won o si sanwo emi fun won file wa iru eidan lakhtiyalan ala rufatil ibadi tori po fe lo kini o fe lo 150 years laye file wa iru eidan se ri pe o lowo re file wa iru eidan o wa se gbogbo ebe opo file wa iru eidan igba to di June 25, 2009 oni June 26 la wa loni be ko file wa iru eidan dede ojo ana June 25 ojo ana o wa je 2009 ni 25 of June ni Michael Jackson pe 50 years file wa iru eidan 50 years to wa pe yen olorun lemi olorun emi olorun temi ki ku oloju kan kin to muni lakhti ala olorun ni mo de pelu gbogbo owo re pelu gbogbo package re elomi ni package laye pupo lakhti ala 50 years na lo lo laye olorun ba ni ire asara ilu lo gbe mi re o ti to ala ala rufatil ibadi lakhti ala ala rufatil ibadi edakun kini ya wa adam
kini won se fọlọrun tọlọrun fi ni kun o di wa otu rubaladin e da ko e da mi lohun ko ri so ra la da mi roro en lo ba wo lohun ni gunle mi ko sagbara kan ko sete kan ko siro kan e wo ajimobi rubaladin njo ti won ti pe 70 years laye won wa nso faye njo na pe ba won ba ti lo 70 years laye o ti to rubaladin former governor Oyo State ko di so la la baba kaba mi roran bebi mba ti lo bohun ba ti lo 70 years o ti to laye won lo kankan ma rubalade ko di so ra la da mi roran era ko e ba nkan sara solohun gbo ikimi kazawo mele alibade nigba ti won wa di pe adun yin wa npo si owo yin npo si ola yin npo si iyi yin npo si adun yin npo si won wa lawon won wa yi pada rubaladin won ni olohun awon fe 70 years mo rubaladin asaye yi dun bayi ko di so ra la da mi roro mo fe kin lo si kin lo si kin lo si kin lo si ko di so ra la da mi roro olohun leyi to wi hun lawon olohun ti gbo do ikin mi e ba nkan sa solohun abidade olohun leyi to wi hun mo ti gbo sirista to eta dede 70 years na lo si lo olohun se pale ma sirista to eta fili wa iru waida ni wa fin se wa si femi ati e peru bala hadi melo melo ni sare wona wona lo wu agbala yin rubalade o ri pe agbala yin ti kun keke rubalade ko saye kankan mo lagbala rubalade baba ni tagbala ti sumaju lo wo ti te rubalade be yan ba de madina to de bakin rubalade ibi ti won sin awon oku si rubalade won se won bi ebe bayi ni ko di so ro la da mi roro ayemaye sare si tun di sare ayemaye sare indi sare ayemaye sare indi sare ko di so ro la da mi roro do hiki intaza humila di dadi anything be laye to lo yan di to nja njo te ba ku ti won jo sin papo te gun kegun ta so ka so teran keran sare o mo wa fi e mo wa fi ra yin re kin gba ta si wa laye ti won pari re titi ta pari re ohun ni ohun ni ohun ni ohun ni won ti sin wa papo segbe ara wa dai kin mi ta za ro mele abidade sister tota sir afa ni ma ni pele pele le ri le sir ini statata fili hawa hiru waida kona bole gbe ra tan yan ini statata fili hawa hiru waida bo ba le gbe ra to le rin bi ategun to le sare bi ategun afa ni ora ni pele pele le ri ile la khitiyala ala rufatil ibadi ile ti won kini kikuki ton ki ton lo ton bo lori ton lo ton bo lori re won ni ile won ni awon kan lo nte mole nte kute la khitiyala ala rufatil ibadi afa wa shafi wa ni wala tamshiyan fi makibil ardi bakhira na te mushiyan eda ku tori olohun atemi ateyin te ngbo mi njo la mo ton kaloku ku ti olo la te mushiyan odun kaloku to ku to fi ku ni oso mo la te mushiyan ose kaloku ni so mo ni la te mushiyan osu kaloku ni so mo ni la te mushiyan njo monday loku ni abijo tuesday abijo wednesday abijo atalata abijo saturday abi friday la tamshiya fi makibil ardi fakhiran niboniku fe ka oma se bi munafiki ton se na lo fe kiku ka oma la tamshiya fi makibil ardi fakhiran ima sorun waju papo ma ti pako onje lodun yan onje ohun ni fun oje ni fun omo o ba se tun deyan to ni to tun so le lori re fi makibil ardi fakhiran
ati e mo yin o se daada nle yi an kare de irosi ni fi ma ki be ari di fa khiran bi won ti ba teja tun bi won ti ba teda je ni won ma wa fi ma ki be ari di fa khiran agoseku eina ni eina ni eina ni eina ni fi ma ki be ari di fa khiran o si ti ba ti eje tan Fima kebe yari di fakiran. Sebika ni mosoni pa engineer yi, baba o simbe. Fima kebe yari di fakiran. E iti o sinu le mi malaye manoni. Fima kebe yari di fakiran. Ti o male yo ma reti kasaju ko subu. Wala tan shiyan. Be fonfon ka o siniki fonfon ka ma fonfon. Wala tan shiyan. Se iwa ti mbe lo we mi pelu re ti ku ba ti e de lale yi nisin. Se wa na ro ko bo Olorun dada. Wala tan shiyan fi ma kibil. Se mi re bale. Ardi ba khiran. Pelu gbogbo ever water tamo atawon omi toda ati 5 alive ati 10 alive ati 20 alive at 100 alive at awon doctor 10 lo bi ni ba ti dun won lo ilu ebonu bi ni kan ba ti se won lo ilu ebonu pelu gbogbo e na o la won eyan ku won ku bi edie yi fi ma kibil ardi fakhiran awon aya ti won lo bi kankan ni won lo gorun odun to tun gba senji nbe yi fi ma kibil ardi fakhiran omi nu amu na ni won mu fi ma kibil ardi fakhiran ko da won mo bi water fi ma kibil ardi fakhiran awon omi to ni tan wiji ninu fi ma kibil ardi fakhiran won tun mu won si dan si fi ma kibil ardi fakhiran awon na ni ya kan be ni le wan le sala ti listen ya na ti le logorun odun fi manki bil ardi fakhiran awama se bi toloto loni fi manki bil ardi fakhiran e omi kan mo fe mu fi manki bil ardi fakhiran saladi mo fe je maje manki bil ardi fakhiran maje saladi onje kale fawon ejonu sare ni fi man kibil ardi fakhiran ma je midi kaniyan re ma da pelu midi to nje fi man kibil ardi fakhiran isapa eri atan la won ta wi nje fi man kibil ardi fakhiran pelu luru won tun fun loko won alobe aljanna fi man kibil ardi fakhiran pelu ejo pelu awon ko eja agbapo ti nbe laye fama kolile wa ni eja kumadiju fama kolile wa ni eja oku eko fama kolile won si ma je okan won si bale si waju olohun fama kolile ya tawi rabu wa fama kolile ya tawi ka turabu wa ki sokale ebi ki se wa asiko pe ma fama kolile Ariola n pe Olorun aye je. Fama kolile. Bi won ti lo baba mi ti won lo panu. Fama kolile. An gbadun re ran ni are ni kankan le kunun le wa mo ni. Fama kolile. Ariola n pe Olorun aye je. Bi won ba ri omo won pe lomi iro ni gbogbo e. Fama kolile. Ya tawi ka turabwa. Pelepele iwo ni ko mo won ara re. Wala damu shiyan Bo ba fi gbetan titi oka gbetan wonu kodo Fi ma kibil ardi fakhiran Eina lele se eina ni baba wa eina ni kini kan iro ni nbembe Tori nti nje lodo re ni bo ba yi pada won koju sibomi Fi ma kibil ardi fakhiran Fa ma kolili Afi kiyan je keri won pe kiyan je keri won pe Aba tori pe mo wa lodo baba mi nti soro oro ogbon seju ti to Fama kolile. Wa si wo le gbori se bi fe ni baba we engineer fi pe. Ya tawi ga turo bua. Mo tun wa ni waju awon kinun. Fama kolile. Awon kinun bo ti dengenu. Ya tawi ga turo bua. Oju toju lo etije ti lo. Ya tawi ga turo bua. Kadi won tun wa fowo se bayi pe owo mo ye o si tun asiri mi. Ya tawi ga turo bua. Kolili ya tawi ka turabu wa ma kolili ya tawi ka turabu e dakun tori olohun ilorin
ilorin ilorin ogun tolorun ba fun e ja gbarukuti wala tamshian e ma jo ja si pe ngba ta ba tiyan ba lo tan la to mo moye wala tamshian iru benji ni ati wa yi popo nkan lo ye ka fi tan fi ka won eni olorun fi sugba won wala tamshian aye ma yeru yi to po laye ti won po ojo mo lo ni ta mo wa kaakiri laye ama wo wulo wala tamshian wo wulo won ranti ile bi ma gibile o pade nkan bi kan jo ni travel out bi ma gibile ali bi bagran o wa ro pa won afa ti won ma ti won ma se abiri yin daru ni boda bi ma gibile ali bi bagran yin wa mba lo ni je o ma lo ni si ni bi ma gibile ali bi bagran eni ti gbogbo eyan ma ni ti n ba da ko re ni se ma fara balẹ e ma dile muni mangi bele aridi fakhiran e ma dile muni mangi bele aridi fakhiran ile won jina soran le wa lona beun ni mangi bele aridi fakhiran o fe ma feri e kana o fe ma fi o ma won toka o dan kan mani fi mangi bele aridi fakhiran ama le ba won wi awon afani won ye pere ara won dodo won be fi mangi bele aridi fakhiran baba wa ri awon ti won wa nfara kan talika biru bi kaleka wi fi ma gibil ardi fakhran awon ti e feran talika pupo fi ma gibil ardi fakhran pupo talika le ma ri lodo won o ni esilekun mi le kawon yo ma wole fi ma gibil ardi fakhran seru eni be la wa ni oku fa ma khalil e ma se lo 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 o le ka tun bo waju to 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 fa ma khalil ya ta wi ka tu roba elobire ma wo pe ote oto te na ni wan se bayi eri re daru ba ma kholilin ote ni se bo ba ma kholilin wo so kin gbo ba ma kholilin o wa waju an baba mi afi kin hun bayi kin hun kin ya kin ya kin ya ologbo waju won ba ma kholilin o wa ku ekute ti o lo won o deru ba mi ifa ya jaku jaku ni ba ma kholilin ya ta wi ka tu roba wa makolele ya dawi ka turabwa ilori ma bayan je won bayan je won bayan mu tadan wo ba de won sa lo fi magibil ardi fakhran awa na ni awa lorin una ni fi magibil ardi fakhran so si da kiku kayan o ma lowo fi magibil ardi fakhran giga to ga iwo fe ko wale ni fi magibil ardi fakhran bigiga kan ba wale latowo re se baba re lorun o pe si bi piga o fi magibil ardi fakhran alawon eleyi da pupo araji a ma ni ohun ore ti ore kan lodo ene kankan afeni to won o ba sa ore fun fi magibil ardi fakhran ona mi leti baba kan njo to fe ku fi magibil ardi fakhran kelima meta na ni ma ni wa nwi fi magibil ardi fakhran baba ti mo wi baba wa daudu baba ti mo wi njo to fe ku awon ma nbe ni waju re kelima meta gbolohun meta na ni nwi fi magibil ardi fakhran oni laytahu kana ba'idan laytahu kana jadidan laytahu kana kamilan laytahu kana ba'idan oni kilode ti o jina laytahu kana jadidan oni kilode ti o tuntun laytahu kana kamilan oni kilode ti so didi ti o pe later o baba mi shout the latif kana jadidan oni later o kana jadidan later o kana jadidan later o fabi mo ti faun later o later o otobe otobe later o kana jadidan laytahu kana ba'idan laytahu kana ba'idan laytahu kana kamilan oni laytahu kana jadidan laytahu kana jadidan nigba to ku die to fe ku ni o laytahu kana oni kilode ti se pe tuntun ni laytahu kana jadidan kilode ti se pe ba'ida ko jina laytahu kana ba'idan laytahu kana kamila kilode ti se po pe laytahu kana olohun ti nwi ni o ba ku kana kamilan okuta won se jo mejo tan ba ti se jo mejo tan
awon omo oloku o wa wo pe kini gbolohun ti baba awon wi leda o kana jadidan gbolohun yo ye wa won wa lo do afa nla nla ninu ilu won lo bere leda wa ma ti baba wa fe ku gbolohun meta na ni wi ko to leda o kana jadidan leda o kana baida leda o kana jadidan leda o kana kamila baba wa gbolohun meta tin winu ni to fi ku e dakun e salaye fun wa ko ye wa leda o kana jadidan afa ni to ba dola e pada wa kin so tumo re fun yin leda o emi no ibere lodo olohun leda o kana jadidan aba wa ipe won se da ke oro daudu de kankan won joko li alquran n be lara won ni leda o kana baida leda o kana kamila odijo keji awon mo ba lo ba an lo ba an lo ba afa leda o kana jadidan won dodo afa afa ni ntuma nti baba yin wi tolorun fi han mi majuma leda o kana jadidan olorun fi han mi pe ngba ti asara ilu to fe pa baba yin asara ilu yen iwan fi alijanna in fi han baba yin leda o kana ni le to daju alijanna won fi han bayi leda o kana jadidan baba wa nbere lo asara ilu pe ki lo de ise wo mo se ti mo to siru eleyi leda o kana jadidan oni be ni ise to se ni wi pe nijo kan to lo to wo aso tuntun aso tuntun aso na o ya yi pupo leda o kana jadidan o tun wa wo kan le owo o da to yi ti nbe ni sale leda o kana jadidan amangba to lo to doju ona o wa ri enikan ohun be ihoho lo wa otutu si mu leda o kana jadidan o wa ri mi ti ngba o wa bo aso toke ti e se tuntun yen o bo fun ko wo leda o kana jadidan afa ni to se folohun nu ni tinu olohun fi dun o dun mo olohun dudun mo olohun to dun mo olohun lo di aljanna ti won fi han leda o kana jadidan leda o kana jadidan ni baba yin fi wan so pe kilede ti eti e wa se pe tuntun tin be labe mi gan ni leda o kana jadidan to ba ja pe tuntun ni bo la aljanna won o ba tun se da to leda o kana jadidan leda o kana baidan e maye yan to sunkun wonu ile kale kawo to se rere jade leda o kana jadidan e maye yan tin ni oho ti won si da so rebo leda o kana jadidan awon mo ni elekeji bo lori oni leda o kana baidan kire ti o jina oni be ni baba yin nijo ti lo masalasi o pese bi meji meta ti o gbe ti o fi de masalasi ori aro afidiwo kan ti tohun na lo masalasi baba yin wa bere lowo re pe nbo lo lo lohun lo masalasi lo ke leda o kana baidan baba yin ba fa lati le o ba faru o fa sijika leda o kana baidan o ba gbe o di gegege o di nu masalasi leda o kana baidan aljanna palasi mi ni won tun fi han eyi to se hun na dun mo lohun nu baba hun wa so pe baba yin fi so pe ngba ti mo gbeyan ti o jina mo masalasi o jina mo ko ba wa ja si pe masalasi hun tun wa jina ju be lo leda o kana baida leda o kana baida leda o kana kamila eleketa oni kini ti o je ko didi ni leda o kana kamila ti eso didi ti o pe kilode ti mo se be leda o kana kamila oni baba yin awon atewo ore kan won wa ba pe bomi nitori olohun e fun tin je ti mu ni wa leda o kana kamila baba yin si ni bread odidi kan baba yin wa da bread won ni o do da si meji ida kan lo gbe falubara won ni ohun na je kan leda o kana kamila aljanna mi ni won tun fi han tinu re won do le lori leda o kana kamila ifi so pe kilo ti e se pe odidi gan mo gbe fun ke sabo leda o kana kamila leda o kana kamila bo ba ni si won ma riru sa ma ri aljanna ni wa ma ra aljanna tori apejuwe re nbe nu alquran leda o kana jadidan asia ya firauna gbogbo aburu ti firauna se won jo se ni leda o kana baidan
Amajo ti won bi annabi Musa. Ni ta hu gan jadidan. Ti Firaun fe pa Musa. Oh! Bi Firaun ti fe pa Musa. Enu gbolohun wi pe Asia ni la tek tuluhu ma ja pomo yi ja fi somo asa anyem fa na awne takhiza walada ja fi somo olon ni gbolohun oyo kan to wiun odun ma wo olon le da u kan jadidan nigba to wa di pe Musa pada wa yawo mo Firaun lowo Firaun wa ni kun lo kan Asia kun lo kan la lore ko kan lagbelebu ko si da ina si labe kama ko ina ma labe ko fi jerora lo alkiyama leda o kan jadidan erin ni Asia wa rin bi won tin konana to nkan re ni pe robibu ni li inda ka baita fil jannati wanajini mi Firaun wa malihi wanajini min alqaumin esinu embo bawo le ke esinu fun eni ti o ba bere pe nbo la ti ri yun Olorun ti toka wa sinu Al-Qur'an nbe. Ise wo ni nbe lowo temi ti ko ka mo lowo. Ise wo ni nbe lowo ti e ti ko ka mo lowo. So so aye loni ni. Abinu sare lo sun. Ise ti ma nbe lowo ko kaluko lowo ko wa. Ko kaluku na ko mo ro kikiki lokan re. Pe kini fi pade pelu Olorun. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.